Àṣàyàn ọ̀rọ̀ fún kíkórè oko. Ẹ káàbọ̀ sí yàrá ìkàwé èdè Yorùbá Rẹwà. Lónìí, ohun tá a máa gbé yẹ̀wò ni àṣàyàn ọ̀rọ̀ fún kíkórè oko. Kíká là á ká ilá. Kíká là á ká ìbẹ́pẹ. Kíká là á ká kòkó. Kíkọ là á kọ ọ̀pẹ. Kíkọ là á kọ ẹyìn. Wíwà là á wa iṣu. Wíwú là á wú ẹ̀gẹ́. Wíwú là á wú kárọ̀tì. Bíbẹ́ là á bẹ́ ọ̀gẹ̀dẹ̀. Yíya là á ya àgbàdo. Jíjá là á já ìrẹsì. Jíjá là á já ẹ̀wà. Rírè là á re ata. Fífẹ́ là á fẹ́ ẹ̀fọ́. Títu là á tu olú. Kíká là á ká ọsàn. Kíká là á ká mọ́ngòrò. Tí ẹ̀yin náà bá ní àṣàyàn ọ̀rọ̀ fún kíkórè oko tí a ò tí dárúkọ nínú fọ́nrán yìí, ẹ fi sí abẹ́ fọ́nrán yìí. Títí ìgbà mìíràn tí a ó tún máa ríra. Ó dìgbà kan náà o. Láyọ̀ o.